egbon mi won binu sin won binu sin ah se eyin na ori pe ayonu so re ti poju ni awu ka to we ka to fo o ti de to ba si ti de afaimo afaimo ki lo de ni gbogbo igba o le se wi pe asiri kan o ti tun si won lowo tawo o si mo npa e wo e je ke so e je salaye o tun wa ni ba se nlo bayi ta nlo ni ji ta wi pe na ha ni ji ta wi to ko awon egbon re mejeji lese bayi lo pe won soke bayi o fi won o fi won a bi wa ha ya adaku ya eniyan olorun ni yin gbogbo wa si mo amo si ni lanu pe an ba won alagba kan abi meji ni di baje ati jaguje oga ko won mara won awa na si mo won ah owo ti mo ni mo ya ohun o eh pe mo ni fe re mo ma bo ni fe mi wo amo wo oro re gan ti suwa amo amo nta sisi amo nta fe si soro re eh mo nte se bi ti po Esakisi obinrin dada. E ri pe obinrin o ke seyan lasan. E gbe enu yin so. Mo ti je gbe sohun, je n pari oro mi. Ko mo lo ti e. Ki ji ti mo soro re fun lekan. Ko ko won na lese mejeji. Ko fi ola kalaka bayi. Ko lo jo si enu awon kini o. Ki awon kini o fi agbari re ki won fi panu. Deya!